most of the things we have had, most of the things we have written down in our book, there is a need for us to revisit them. So ó dá kí a tún yẹ̀ wò, kí a lè rìn nínú ẹ̀, nítorí pé bí ojú ọba dá ṣáṣá sí àwọn tá ti gbọ́, sáwọn tá ti rí, báwo la ṣe fẹ́ ṣe àwọn nǹkan mìíràn tá fẹ́ gbọ́. Má padà sórí ọ̀rọ̀ tẹ̀sán ẹni kíkọ àmùrè ó dá ká mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n alámìíràn kan pé ló wà lórí ìjókòó, so ẹ̀yin yòókù mi ò rí nídẹ̀ẹ́ fi mọ̀ nípa àmùrè. Ẹ sì dé ìpele ẹ̀ náà, ẹ bá ti tàbí yoró bí ọ̀dọ̀ ọmọge ni bí ọ̀dọ̀ àwọn èèyàn ní kọ́ ìwọ̀n ọ̀dà òbí iná ni o, torí ọ̀kan náà pásítọ̀ yìí ti kọ́ lánàá báyìí, àwọn obìnrin ti kú, so èèyàn méjì pé ló kù lẹ́ báyìí. Ìṣọ́kì. Ó dọ̀ ló bàtẹ́ ìfi gbọ́. Bàbá ilẹ̀ bá ń lọ sí dáìní bá lórí báìbù kan tó wà ní dáìní wa. Dáìní báìbù kan wà ní. Bí a kò bá kọ́ ẹ̀kọ́ tàbí bí a kò bá lo ohun tá ti gbọ́, ohun tá fẹ́ gbọ́ kun asán ló máa jẹ́. And me as a person, with Baram Dama Jemu, not to be a waste time in my life. So I will stop. I was able to my mind was be half, Jagbadra, with work out, I don't have time. Teacher ti pẹ́ dé, lọ́kẹ́ yìí sì mú bá ayé teacher yìí ni, teacher yìí ló wà lẹ́yìn, àwọn tí lè kọ́ ẹgbẹ́ mi o, I don't have time, work out. So until you use what you have learned, that's your book that has been a blessing, but you are not blessed. Go back to that book and be blessed like your book. Check your book very well. Realize your book is a blessing. Than even you don't be done. And we call 10 steps. You know, and go anywhere more. And me, I will know it. I mean, you need to come up. And to say what your brother is trying to call. Where he like go back finally anyway. To bá ti bímọ tó bá ti bí pé báwo ilé ṣe jẹ́ ṣépè fún nírọ́, á gbé ṣépè lọ́jọ́ ọ̀la. So, bringing new teaching in your right. Back to Hebrews 2 again. I'm sorry, Hebrews 2, verse 1. That's only for Friday. Hebrews chapter 2, verse 1. We know last week. We are getting more point that I want to one bed. Hebrews 2, verse 1. Kilo so. Therefore, we ought to give the more earnest heed to the things which we have had. Lest at any time we should let them sleep. Not only the spiritual things, even the physical, even the natural things. Lánàá ṣẹlẹ̀ oko agbomumu ṣe bẹ́ẹ̀ ni. Ní tí wọ́n gbọ́ pé eré ọ̀gẹ̀dẹ̀ tí ọrùn ọmọ bá wú, ìyá kò já, ìyá kò rà, ó kò gbọ́ ní mọ́tò ni o. But the foolish person not say you, the foolish person ó gbàgbé. Láì mọ̀ pé ọ̀túnla ọrùn ọmọ tó náà máa wú. Ó lómi àsímọ̀ kò lọ. Kì í gbọ́ náà gbọ́ àdúrà ẹ̀. Ṣùgbọ́n torí pé o gbọ́ ní mọ́tò, you fail to give heed, credence. Pé how come? Báwo ló ṣe fẹ́ wọ̀? Àkọsà ìrántí ni pé wọ́n dẹ̀ sọ ní mọ́tò kí let me try. Ó dẹ̀ ṣó dẹ̀ ra ó dẹ̀ fi pa. Ó dẹ̀ lè kú wow. From that moment, wà á ti sọ pé nǹkan tó lè ṣe ohun tó gbọ́ yẹn kí ló jẹ́ òtítọ́ ni kì í ṣe rọ́. But some of us, we are so quick to condemn what we had because you are yet to even give credence to that thing. You are yet to go for conceit. Ṣé lóòótọ́ ni? Wọ́n ní Jésù ní ìmọ́lẹ̀ ayé. Báwo ló fẹ́ jẹ́ ìmọ́lẹ̀ tí wọ́n ta kánù ládùúgbò, wọ́n ta fún ẹ, wọ́n ta kerosene? Ṣé òun ló máa ń tọrọ fún alálẹ̀ ni? Okay, wọ́n lálàárí ẹ̀mí òkùnkùn, wọ́n lálàárí àgbà òkùn, wọ́n yọ ẹlẹ́nu. Ó wá ní Olúwa, a gbọ́ pé ìwọ ni ìmọ́lẹ̀ ayé. Tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ ìmọ́lẹ̀ fún mi lọ́sẹ̀ yìí. Kí àwọn tí mo bí ó dàbí òkùn wọ̀nyí kó ṣègbè. Jésù fúnra ẹ̀ máa yọjú sí ẹ. No be today. Tí o bá ti yọjú sí ẹ, o tí ì dé pele yẹn ni. Jésù máa yọjú sí yàn, á fi hàn pé èmi gangan ni Jésù. O ti pè mí, bẹ́ẹ̀ náà máa ṣe jẹ́ fún ọ. Just one thing.
how much credence do you have to the things you have been hearing even about your life, even about your family? Wọ́n sọ pé ní ilé yín tó bá jọ bẹ̀ẹ́ ńlá kò ní pé 50 years. Immediately the ọmọ Jésù mi ò ṣe ọmọ lé ẹ̀ mọ́. Okay, let me see. My name at the line was 49 years and a half. If I was about 50 years, me ní jẹ́ kí man kó wá mi sí ọbẹ̀ lásìpọ̀ tó ń da gbẹ̀rẹ̀ kó ń da gbogbo ọbẹ̀ ayé yìí sí ṣùgbọ́n ilá yìí kó máa lékè. Kó ń da ofe nsala, kó da ewédú, kó da gbẹ̀gìrì sí, kó da ẹni ẹ máa ya ṣígè nínú sí. Ṣùgbọ́n ilá ẹ̀ kó kí mo fẹ́ rí wèrè ègún yẹn tó fẹ́ pa mí. Tó dẹ̀ ṣí bẹ́ẹ̀ lóòótọ́, ó dẹ̀ rí atẹ́gùn náà wá bí àbínú. Ó dẹ̀ náà kẹ̀ gbà, ó dẹ̀ ṣubú. Ó dẹ̀ wọ̀ kó máa bẹ̀, wọ́n dẹ̀ rò wá ṣọ́ọ̀ṣọ́ dẹ̀ gbàdúrà. Òlí tí ó mọ̀ nípa tí ò tiẹ̀ mọ̀ from day one bí àná yẹn ṣe jẹ́ bí ègún yẹn ṣe jẹ́. Ó dẹ̀ gbà ó dẹ̀ sọ pé ní ilé yín ẹni tó bá wọ 50 ó ní ọbẹ̀ kan lẹ́sìn dárúkọ ilá fún ẹ. Ó ní ọbẹ̀ kan tí wọ́n kì í jẹ. Tí wọ́n bá jẹ́ ní 50 years wọ́n máa kú. Bẹ́ẹ̀ ni Olúwa ló kú ẹyọ. Wọ́n kọ́ àti pé èmo mọ̀ mo dẹ̀ dán wò. From that moment wọ́n bẹ̀rẹ̀ sọ wàásù àwọn tó kú pé lóòótọ́ ni ègún yẹn wà o ṣùgbọ́n tó fẹ́ bọ́ ń bẹ̀ ẹ máa bọ̀ àánú kíni inú Jésù. Hallelujah. Hallelujah. So until we learn to give credence, I don't know why this teaching is coming every time. Give credence. Ṣé irọ́ ni o tí lè mọ̀ bó o bá fọkàn sí? Ṣé òótọ́ ni o tí náà tó bá fọkàn sí? Ṣé ìran wòlíì ni iṣẹ́ àlá tí ọ̀la ni ṣé ohun tó fi ti gbọ́ ni? O tí lè mọ̀ bí irọ́ náà bó o tọ́ bó o bá fọkàn sí. Giving credence to that thing. But my camera is there, my drop is. Giving credence to that thing. Again for me. Therefore, we ought to give the more earnest heed. The more earnest heed To the things which we have heard. we have heard, Lest lest at any time at any time we should let them sleep. we should let them sleep. Mongo? For if the word spoken by angels was Eh. steadfast, and every transgression and disobedience receive a just recompense of reward, how shall we escape? How shall we escape? If we neglect so great salvation, If we neglect so great salvation, which at the first began to be spoken by the Lord, uh-huh. and was confirmed unto us by them that had him. was spoke by the Lord, and those that had him was being confirmed. Hallelujah. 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 We are on a spiritual journey in God and with God. God has spoken. For us to know what he has said is true or not true, you walk in that thing. Ọmọ sẹlẹ kí wọ́n dún kí wọ́n pupa. Wọ́n sọ pé dúró fún ọ̀fọ̀ wọn nípa dúró fún ìpọ́njú irọ́ nìyẹn. Wọ́n kọ́ ni máa wọ̀. Tó bá fẹ́ mọ̀ bóyá wíwọ̀ ẹ̀ ó pè láì fún ẹ torí ìbọn náà. You see, we will get to a stage whereby we won't tempt God though, but we know what if what they said is true. Sẹlẹ ó máa happen. Ọmọdé wọn kì í rìn dé o. Olùgbà tó máa róbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́rin tó gba nǹkan lára lọ́wọ́ ẹ̀ wàá gbọ́ rẹ̀ gbọ́. Abọ́ ni gbàgbọ́ ni. Ọmọ sẹlẹ kì í ṣépè. Ọmọ sẹlẹ kì í bínú. Bó bá bínú lásán, àyà àwọn tó bínú sí bàjẹ́ o. Ọmọ sẹlẹ kì í jà. So all these things, for you to know if it is true or not, you don't believe, fine. Do that thing, do that thing, do what they said you should not do. Then you come back and say, Hebrews 2 verse 1 is true. Giving credence to that thing is true. Giving credence to that thing, I got this social result. Hallelujah. Hallelujah. Mo ń bẹ̀ wá. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lé mi. Kì í ti ṣàìlè wa kọ ìdí ẹ̀. Because in this spiritual journey, for us to be profitable, or sorry, for us to make profit, bàbá neglect gbogbo ohun tá ti gbà. Obìnrin nílé wọ́n sọ fún ní church by spiritual message. Nǹkan báyìí tó bá ṣe wà máa rí inú ọkọ ẹ̀dùn. Ṣùgbọ́n tó pé kinní yẹn nígbà tó wà ní school ó ti gbọ́ kò wá máa mẹ́sí wáyé pé èmi ọgbọ́n tí ó fún mi lóhun oṣù mẹ́ta kí ẹ máa kúnlẹ̀ kí láàárọ̀ àmọ́ ti kúnlẹ̀ kí ni. Sorry, for 200 years you'll be there. Kò sí àdúrà tó fẹ́ gbà fún. Kò sí ègbè tó fẹ́ ṣe láàárọ̀ kùtùkùtù.
kò sí èyí tó fẹ́ bọ́ sí kò lè ṣe mọ́ arákùnrin lára torí Olúwa ti mú ọ̀rọ̀ kan wá fún ẹ tí wàá fi rí ojú rere rẹ̀ èyí ni kò máa ṣe not by your own consent not by even the angels consent but by the consent of God do this thing then you see the favour of your husband. The members to God not to the shepherd. God said bring 10% of your gain every month to my house so that there will be food in my house. Hence, I will do so thing for you. I will give you a blessing, and through that blessing, you walk in that blessing and be blessed. Hallelujah. Hallelujah. Subsequent times, I'm a shalaye the meaning of blessing and being blessed. Some of you, most of you, not some of you, even most of you that do pay tithes, that do worship steadfastly, you have blessings, but you are not blessed. Oh yeah, then. Hallelujah. Hallelujah. You have blessing, but you are not being blessed. Nobody. Okay. Can you tell us today? Can you tell us today that you have been blessed for so many times? For those months you have been paying tithe. So consequently, truthfully, that was okay. Eti dada mẹ́wàá. Ẹni sọ pé bẹ́ẹ̀ wà lórí ìjókòó yìí fún gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń da nítòótọ́ alábùkún fún yín. Tàbí ẹ rí ìbùkún Ọlọ́run. Ọlọ́run ṣe díẹ̀díẹ̀ ń pèsè. Mi ò lọ́lọ́run ṣe díẹ̀díẹ̀ kánsá mi kọ́ ni. Ìbùkún ẹ̀kọ́ lè máa jẹ́. Ẹbẹ̀ tọ́nà wọ́rọ̀ nìyẹn. Ìbùkún ẹ̀kọ́ lè máa jẹ́ pé bóyá bíi bílíọ̀nù. Wọ́n sọ fún lẹ́yìn ẹgbẹ́nusọ ẹbẹ̀ tọ́nà wọ́rọ̀ nìyẹn o. Bọ̀dá àṣírí ń bù. Ẹ sọ fún yín àṣírí kọ̀ọ̀kan. Aláṣẹ àgbọ̀. Tí èèyàn bá dàda mẹ́wàá. Ohun tó lè fi rí alàgbà kánsá mi kọ́ nìyẹn. kó jẹ́ ìtẹ́wọ́gbà láì sí pé èèyàn rí ìbùkún nínú ẹ̀ ayọ̀ nínú ẹ̀ ó pọ̀ oríṣiríṣi ọ̀nà tí Ọlọ́run fi ń bùkún kì í ṣe owó ọrọ̀ ni Ọlọ́run fi ń bùkún fún yàn ó pọ̀ oríṣiríṣi téèyàn bá san èèyàn máa rí pé bẹ́yà nínú ọmọ tí Ọlọ́run fi fún yàn tó jẹ́ èso èèyàn Ọlọ́run dá sí nípa ìdámẹ́wàá ẹ̀ ó lè jẹ́ ọ̀nà Ọlọ́run fi kọ́ báyìí. Story pọ̀ ẹ̀jẹ̀ dàbí lóyún. Èmi lè rí Tí ilẹ̀ sọ yẹn ó dáa another person. Ọjọ́wájú kámẹ́rà wọ́n The camera. another person. Ẹ bá lọ sọ pé ẹ fojú náà o sorry. So boldly cannot say that my money I been blessed so far. So ẹ ti rí rí ìṣẹ́ pé ẹ ní bùkún ṣùgbọ́n ẹ̀jẹ̀ lábùkún fún. You are paying the tithe. You have been given so many advice. Even after paying the tithe, wòlíì máa wá fún ẹ message. Ẹ ọmọkùnrin message yẹn ìbùkún ló máa wáyé bá rìn nínú ẹ̀. Ẹlòmíì ní elépè ní mẹ́rẹ́nà mẹ́wàá. Wòlíì àwọn àgbà ẹ̀ aṣọ pé má máa ṣe pè mọ́ ká lè bùkún fún ẹ. Ṣùgbọ́n ìwọ ò rí ro wọ́n neglect ẹ pé báwo lè pèsè mẹ́pà pọ̀ mọ́ ìbùkún. Ẹ wo èpèlè má fi ń jagun nípa nípa ìpè àwọn bẹ̀rù ládùúgbò. Wọ́n kọ̀ bẹ̀rù èpè ẹni wọ́n stop èpè wá wí ọmọ àbẹ̀wé. Ṣùgbọ́n tó bá rí àwọn tí wọ́n mọ ìtumọ̀ èpè wọn ní bẹ̀rù èpè ẹ wọ́n ní kó máa ṣe lọ. Hallelujah. Hallelujah. Kí ni mo fẹ́ fàyọ̀ bẹ́ẹ̀ ni pé you have blessings, you have equipment, you are the land, you have information, but you are not using it. That is why you are not being blessed. And being blessed is the last point. Psalm 72. Only alábùkún fún ni Olúwa. Ta ló ti rí? Last 3 verse. Psalm 72, last 3 verse. Blessed be the Lord God. Blessed be the Lord God, The God of Israel. the God of Israel, Only doeth wondrous things. who only doeth wondrous things. And blessed be his glorious Again, name forever. blessed be his glorious name forever. And let the whole earth be filled with his glory. Amen. Ẹ ti rí. Hey.